مبو إلي ميتاي كل فتخاري كل فتخاري مباكي وجه فإن آياتهم دارس مفيد وأموال لكنا أتي والي وكوري أوكي إلي وأموال لكنا أتي والي وكوري لا سلطة للم كرماتي أهلاهم لا سلطة للم كرماتي سألاهم La silita teliko ilali hula wa ilali amami insha Allah wa ilali amami insha Allah laarin asiko ti won fi se wa si fun wa ejo eja farabale fun wa si ejo kolon ma se san wa le san ka wa no si lo seto a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم فسيكفيكهم الله وهو سميع العليم إن ولي الله الذي نزل الكتاب وهو يتولى الصالحين والله خير حافظا وهو أرحم الراحمين الحمد لله رب العالمين بغبو واتي يا ونيكالي اجي كي اجو سو بي صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اجي كي بغبو اجو وي غلون يي لي كان سي صلى الله عليه وسلم بغبو وا تا با مو وي بي لا دام بنينو غلون تي اسو يي تي اسي في وا سي جوكو يي لاسان ta mo wi pe anabi sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam oni en to ba wi gbolohun yi le kan in to lohun obo fi da pada fun oni esan igba mewa ni sallu alaihi wa rifa'u aswatakum يغفر لكم في يومكم قبل الغد يغفر لكم في يومكم قبل الغد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اداو بني اودو الله الحمد لله اداو بني اودو الله لكن سي الحمد لله ابا جي اپاري ايا يدله الحمد لله رب العالمين ادهون الله ني بي لا ان شكرتم gbogbo igba ta ba n dupe ore la azidannakum olohun ni mo lekun ore yi fun yin ni njo kan yawo wala in kafaritum olohun ni te ba wa ko te dupe ore temi olohun se inna adhabi la shadid yo olohun oba n to lagbara ni olohun dakun mo fi yowo re je wa o amin atoro ki ati ge fun asojo eda ni muhammad sallallahu alaihi wasallam atoro be fun awon ara ile re ati awon sahaba ati gbogbo awon ti won ton le ki won ton tele ilana yi titi di ojo gbende alkiyama olon da kon abi o mo se ifi awa na si abi anu re ati ikere amen abelon fun gbogbo awon ti won sise le lana ti awon baba ti won bi awa na ti won sori re pelu won bere latori afa wa agba sheikh abdul baki muhammad rahimahullah olon bani ke won bani ge won amen baba wa nilu mahaj a sheikh murtado abdul salam olon bani ke won bani ge won amen baba wa nilu lorin kamalidin al adabi olon bani ke won bani ge won amen baba wa gba a sheikh adam abdullah al alori olon bani ke won bani ge won amen to fi dori baba wa ti won lo ilu ojodu ilana fa to je ipe irun dudu won si di funfun baba wa gba a sheikh muhalli sawi olohun dakun bani ke won bani ge won olohun masako marabihum sha'abi burida diyaman min al malik al karim al ajwadi diyaman min al malik al karim al ajwadi wasarato kha al jurimi sarawatihim afuwul afuwul mufudil mutagammidi yaghfir lakum fi yawmikum qabla al-ghadi olon dakun bani gbagbo gbogbo awon baba yi patako bere latori won te kari gbogbo awon eni olon pata ti won ti lo ati gbogbo wa ta niya ni ta ni baba ni olon dakun bani ke won amen mo wa ki ikale awon afa wa gba ni kale nbi bayi olon dakun bere latori baba wa
fadilatul imam nuruddin olasupo olorun dakun ma ba ni kesi ngugu ona ma ba ni duro ti yan olorun amina bakan na mo be lohun ninu anore fun fadilatul akh ad-doktor yaqub olorun dakun ma ba ni kunyin ni gugu ona amina mo mu latowo tun mi lo o wa ki customer wa ni ilu wa mi abu zainab olorun dakun ma ba ni salekun daada won amina olorun dakun ba mi duro ti won amina wa ki fadilatul akh ustaz ibrahim ishaq olorun ma ba ni kunyin gugu ona amina mo ki afa o ma afa olorun dakun abio sheikh alhaj abdul hakim awon ti won ti ara won jade ona la won ti won ko awon ni keu olorun dakun abio won ti won wojo olorun ba ni gbagbo won amina olorun dakun ba ni gbagbo won amina gbogbo bi teyin na wa nwa ni giga olorun dakun mo se ba ni mu yin debe amina mo ki imam won ni hudhaifa olorun dakun abio ise te gbe lowo ise to lagbara ni olorun dakun mo jo hun yan han gbogbo gba amina olorun dakun ma ba ni duro ti amina mo ki fadilati sheikh abdul rauf ni kale olorun dakun ba ni salekun adu ti re fun amina olorun dakun ma ba ni koyin amin mo ba ni wa pelu yin amin mo ki afa wa ti won wa legbe won mo wa ki afa wa ro idu sugar ati ikeji won won be sora won di moniru ta nbali tan ni jokoyi allah akbar olorun ni o ni fe gba olorun ba ni salekun o daada won amin mo ki gbogbo awon baba ti awon ni woli mo ti ara won jade olorun ma ba ni duro ti gbogbo ona amina iya ti awon ni woli mo tara won jade olorun ma ba yin duro ti amina won ni ki asewasi baba wa sheikh adam abdullah alalori won ni lati pile waasi nti ma koroni waasi edun pepe bi ti wule omo allah akbar oto ni ipale mo ti mo pale mo wa oto ni nti mo ba pade nibi ti mo se kini nibi ti mo de yin allah sugbon ore ni fo en tolohun oba la to ba fun ni iwa daada oro mi ti mo fe so yi in koko ya lo lodo afawa abu abdullah eleyi to je pe awon ni olohun oba fi si akoso ile eko yi olohun oba la ma ba duro ti yin gbogbo ona amen gbogbo n ti se iwa awon eni olohun olohun se kini olohun oba fi si won lara allah akbar olohun dakun ma ba ni duro ti yin amina ma ba ni koyin lowo amina olohun baba so yi pe to owo yin ni gbogbo awon se nla nla yi o ti ma jade yo ma je mo fe n to ba se kini fe n to ba da won akegbe yin amina wi pe so ni bomi to fe nawo si ni allah akbar to fi wa je yi pe to tolohun tanabi ina lo duro ti ase nten se ni pe inna nakhafu min rabbina inna nakhafu min rabbina yawman abusan qamtariyra gbogbo nten wa ni pe ke le ba rere kini niwaju olohun lojo to je pe omi eyan mo da mu da bo ni bo le san iwa tin fi wona aljanna qamtariyra olohun da kun mo se ba ni se fun yin amina afo jogbon kan oni idha kana lil mari akhlaqu إذا ما كان بالأخلاق قبؤ فحسن المرء مهما زاد وهم جمال الشكل مطلوب ولكن جمال الروح يا صاحب أهم جمال الروح يا صاحب أهم مع الايام حسنك سوف يمضي ولا يبقى على ما كان جسمه ولا يبقى على ما كان جسمه اذا ما كان بالاخلاق قبؤ تي ايان با تي ديكتيتي بي تو ايوه ما نبي ادم كان او تي ني كونو كو إذا ما كان بالأخلاق قبؤ ادكو يي بابا اوني وليما ايين اوني ايين يا اوني وليما ان لني كا وا سي وا سي اريو يي پوجو افا ني تو با تي دي وي پي استوديو ما نبي ادم كان يالا تو با جي پي افا ني تو ني مي تيتي تي تي وا كفي سي وا تي نبي لوو ري كودا تو با جي اولوو ني تو وو ري تو سي كيني تو بوايا
te wa kefin si pe to ah igbelaga nbe ninu owo eleyi ida ma kana bil khalaqi kabu fa husnul mar'i mahama zada wa ham gogo wa to ba ri ko ma se kini ko ma reni sawun eyan ko ma se kini won ni kakun kini won ni kakun pe to eleyi eyan re ni mo mama zada wa ham ko si nkankan ti o ja mo loju awon eyan mo pe to owo re to ni sa je nbe ni ibara to ni sa sanfani nbe ni jamalul shakili matlubi walakin ninu to ma nabi adam fi ma proud ni pe ah ah emi na gbodo ni kini mo gbodo ni awo to da in to da ni to to kun wo wi pe to ah omo eyan se kini o fresh jamalul shakili matlubi walakin eyan mo wo wi pe to ko mi eyan rewa ko du ore ki won dun wo o na lo ba kini lo ba adam awo ma nabi adam mo walakin walakin jamalul ruh ya sahib aham sugbe leyi to da ju o na ni kini jamalul jamalul ruh ya sahib aham o na ni ki in to je mo okan ko da okan abu abdullah tolorun oba fi takoko n to je mo kini yi olorun pe kokan won da jamalul ruh ya sahib aham ibikibi ti en ba si wa won e fira won han wi pe to awon la nse kini awon la nbembe mal ayami usunika saufa yamudi gogo gba to ba di wi pe to eyan se dada dada to se le oni gbe o e mo fa seyin o mal ayami usunika saufa yamudi gogo dada te ba se yo mo lo ni e mo weyin e mo se wala yabqa ala ma kana jismu sugbon in to je mo body eleyi to nkaluku nawo si ti onawo soju ona olorun yo pada din ti le o gbe mi wala yabqa ala ma kana jismu krimu krimu ti elomi fin ti fin para lasan o koja owo ti won ni ka file lowo donation bi bayi wala yabqa ala ma kana jismu elomi ngba kini o ngba krimu ti e lati outsider ni won o se kini won o fun ni krimu ni Nigeria mo teyan ba wa gba nto je mo cream lati kini lati ta in to mo nabi 20 30 sini won wa nbere owo donation bi bayi ah akankan wala yabqa ala ma kana jismu oro di oro khidiru ati musa ni wi pe la kodi la kina fi safari na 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 so ba wala kan kini o akan wala ah olon dakun abu olomo ba ni kun yin mo ba ni duro ti yin amen nta won be lohun fun yin o na ni al ikhlas kolohun abu si gba lesin fun yin amen li mithli hadha falyamal amilun bi ti won ti lo ni be yen yen mo wa fe soro ni aye bi to je pe ko ti sasiko mo en ti mo ngbe bo bi mo se so oto ni sugbon ti mo ri nbi o dabi eni pe suratul asri lo banka gbogbo eleyi ti mo ti ka leun gbejule wala asri a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wal asri innal insana lafi khusri illa alladhina amanu wa amilus solihat wa tawasaw bil haqqi wa tawasaw bil sabr so mc fun mi ni time wa li asri innal insana lafi khusri illa alladhina amanu wa amilus solihat wa tawasaw bil haqqi wa tawasaw bil sabr gbogbo owo ẹja sọ pé allahu akbar allahu akbar ẹni tọ́lọ́run ọba bá sọ yóò ṣe o ẹni tọ́lọ́run bá sọ yóò padà wá sí musẹ ọlọ́run ọba bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú kọ́sámù ó búra ni o wàlẹ̀ asiri ẹni tọ́lọ́run ọba bá ìfẹ́ sọ tó bá ní kìmí òun náà ní máa ṣe kínni òun náà ní máa fi bẹ̀rẹ̀ pẹ̀lú ń tọ́jẹ́ mọ́ ìbúra wàlẹ̀ asiri ọlọ́run ọba ni mo fi ìrọ̀lẹ́ ayé búra wàlẹ̀ asiri ọlọ́run ọba lọba tó lágbára láti búra gbogbo pẹ̀lú gbogbo tó wù nínú ẹ̀dá rẹ̀ wàlẹ̀ asiri bọ́bá wù ọlọ́run ọba lè sọ yí pé wà sàmùsù wà dùhà wà sàmùsù wà dùhà ọlọ́run lè pé mo fi oorun mo fi búra àtìyálẹ̀ta wàlúkọ̀ mari ìdá ọlọ́run ọba lè sọ pé mo fi òṣùpá mo fi búra
ati imale re bo ba wo olohun aso olohun aso pe mo fi osan bura ati etapara re bo ba wo olohun aso ati dabuha bo ba wo olohun aso pe wa nafs emi ti mo da wa ba wa ha ati n to se de di emi ti o beru olohun ti mo da yi olohun oba ni mo fi bura olohun oba lo ni kini lo ni gbogbo eleyi Baba wo le so pe waliji bala arsa waliji bala arsa okay on fi bura wa samai on fi sama bura wal ardi on le fi le bura sugbon wo mo anabi adam ta ba fe rure ta sori ninu agba ko ta kan ninu kini ninu nto je mo inu islam ta wa yi o na ni ke muski muslimi o fe confirm fun ni ko fe confirm oro fo mo ya re Come on, Baba Tale, you pet all. He let you was on Mofi Burai. Wale Asri. Okwa said, Okwa says of Wessing. Wale Asri. Anabi sallallahu alayhi wa sallam. Anabi ni mankana halifan. Faliyah. You want to have a fair bura to have a confirm, Kakanino, a being for ya war reformer. Anabi ni faliyah, you will know if Aliyah lifubilla. Alone, Kanika Fibura. Auli Yasmut. To Bawa sing can be. To have a summer. Ya dalia no re. Tawa fi ma so woro woro oro Olorun oba lagbara lori iwa o wa le asiri Olorun oba ni mo fi role aye bura o innal insana la fi khusri Olorun oba bura ni bere oro re o tun wa mo harfu tawkid wi pe nti mo fe so yi en to confirm ni o innal insana la fi khusri daju daju awon eyan ti won ma lo semi aye nigba ta nso yi la fi khusri Olorun oba ni inu ofo inu adanu o na lo ma nabi adam wa la fi khusri anabi si beri oro re kan anabi ni bada al islam ghariban anabi ni islam o ni ngba ti o bere ajoji ni wa sayaudu ghariban kama bada fatuba lil ghuraba anabi ni islam n pada bo wa di ajoji bo se se kini bo se bere la kokojo bawo ni akokojo o na ni pa won eyan laka kun esin mo wa le asiri ninu eleyi to fe je ijo loju nibi ta wa yi mo ro pe nta la wa se ni kini a wa se woli mo awon omo wa se kini won gbe eko alqur'ani won gbe sara lati je ipe won wa ma se kini won wa ma fi ko wa ninu ile nta ran awon omo wa lo ko won ti lo ko awa baba awa ya bawo la se kun won lowo ti won fi fe lo imo ibo eto ati bo se ye apere re a ri ni kale nbi ta wa yi asiko orun to opolopo lakakun opolopo wa lori ijoko ta fi lo ta fi bo alimu auladakum dinakum liyuqimu ba'dakum atharakum ki wa ni liyuqimu ba'dakum atharakum kini ta fe peto o fe dorire wa ni kini ni joko ta wa loni afa on ti a oni kini alimu alimu auladakum dinakum oni e fi mo awon omo yin alimu auladakum dinakum liyuqimu ba'dakum atharakum ko le ba je ife ngba teyin o ba si nbe mo ba'dakum atharakum asiyayi awon omo ni won mo se kini awon ni won mo gbe la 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 olohun oba aliki ola si so fun wa wipe atamuruna nasa bil birri atamuruna nasa bil birri ayin le so pe to eyin omo e ma lo bi ti o ti da e ma lo bi tayin yin o ti da taliki amo yin o ti da watansauna anfusakum oro fe da bi eni pe awa gan ti gbagbe ara wa wahum wa antum tatiluna al kitaba olohun oba ayin le taqilun o ti daru ma fa lowo o ti daru mo mo ke una lowo arakumullah o ti daru ma awon awliya al umur gbogbo awon ta se kini ta pe ra wa lobi odaru olorun ba ni wa antum nasa bil birri awa awon oku kini salasu da ko yi mi bi point ti mo lo gan ti touch e atamuruna nasa bil birri awa de joko wa tansauna anfusakum en le nka fawon eyan en le ko opolopo owo lori awon omo ipeto ki won lo gbe dada wa tansauna anfusakum on kaluku ti gbagbe ori re wa antum tatiluna alkitaba so ke seyin le lead won ni peto eyan sa se dada wa antum tatiluna alkitaba afala taqilu olorun ni se sun ni saja tuba olorun ni se sun ni
abe si ni kini abe si lori ijoko olorun ba ni innal insana la fi khusri olorun ba ni awon bi eyan ti o ma lo isemi aye nigba ta nso ti sero le aye la fi khusri inu ofo ni won wa innal insana la fi khusri ninu nta gbodo fi owo pa ida re oni wakati marun asiko run o wa to anabi sallallahu alaihi wasallam ya wa aisha radhiyallahu anha kola ba ko ba ni yonu si oni gogo nkan ni anabi ma fi ba won sere to ba di asiko run oju anabi o change patako wa amuru ahlaka bi salati wastabiri alaiha lo sinu suratu maryam olo ba ni fa khalafa min badihim khalifun adawu salat wattaba'u sahwat fasawfa yalqawna gayya illa man taba wa amana khalifun adawu salat olo ba awon kan bo nigbati ri anabi to ba dagbere faye podigbo se adawu salat adawu salata iru oni nimini loju aye won mopepe bi ti wule omo wattaba'u sahwat anje ninu arisiki olohun amu ninu arisiki olohun aferi olohun oba nfe lu wala olohun oba la wa lasiko ohun to awa ko bi ara si nibo la gbewo wa tabaun shahawat olohun oba ni ti o mo mumu laya won o na ni kini afefe yeye aye emi na wa nbe je won ori mi fasaufa yalqawna ghayya olohun oba ni eh saufa yalqawna ghayya te ba sora in to lagbara o na ni o se kini ni o je tin o illa man taba wa amana wa amila salihah olohun oba afen to ba tuba wa amila salihah to si sisere ka wa nu se kini ka fasiko yin na ka fi pada wi pasiko run mi latoni lo ko ni tetimo ta ba se leyi o na la jere ni waju olohun fa ulaika yadkhuluna lijannata olohun oba ni to ba ti make bond die pada leni wi pe to asiko run mi o ni to kin fi kankan kin fi se kini kin fi change e mo olohun oba ni oke imoye yin la fa ulaika yadkhuluna lijannata olohun oba ni a do wonu ogba dara aljanna ni wala yulamuna shay'a a ni sabo si kankan o olohun oba oba tin wu enikokan wa ni olohun oba ni innal insana la fi khusr innal insana la fi khusr inu ofo lawon eyan wa illa alladhina amanu afati an ba je olugbagbo ododo wa amilun salihat eyin iya oniwolimo to ni aku orire eyin baba oniwolimo to ni aku orire ninu sere o na ni nte se kini o na ni nte se yi tori pa won omo tolohun oba se fun yin yi mas'ul toba dijo gben di alkiyama won bi lere lori won toba dijo gben di alkiyama bawo le se to awon omo yi si lo fi te ipe to ti to awon omo wa lo sile ekewu ko ti ni mi ni a fe rifa ile ekewu la fe mo omo wa lo ile ekewu alfurqan olohun oba kun won lowo olohun dakun ba ni gbase won nbe ko si nti won fi to mo nbe ju kitabu wa sunna lo opolopo ile ekewu ti amo omo lo loni alangba ni npa kiri opolopo le ki o ta ma won ma lo loni ko si nkan kan ti o se je buni an bula kiri lalina amanu adawo ni gbogbo won se kini ona ni ekora won si nipa wi pe won wa se kini eyin wa fi omo ti yin sile eko yi mo ba yin ku mo kin ku orire o olodun dakun mo se je ko re na kale fun yin amen se ri ko to di pe to on je ke wo de nto to amo pe sugbon an ra ola aliki amo ti wa an ra le fawon omo ni anabi ni e ri gbogbo le te ko moto te ra to ma anabi adam ba ti se weke to dagbere faliki amo ko digbo se anabi ni nkan meta ni o ma ku ninu nkan meta ya anabi ni waladun sale ninu re lo mo re to bi file lo yadi ulawu ti sadua fun omo re to mu lo le mechanic yo mo gbarin lori re na ni tori pe o je omo ti o bi se kini in ti o bi sadua fun awon omo ti ti lo le ke ni won ma pariwo pe rabbi rahamuhuma kama rabbayani saghira olohun ba ni ke ya ti baba yi du bi o se ke won gba ta wa nkekere lo eyin wa fi omo ti sile eko eku orire olohun da kan abi o ninu anu re mo je ki aburu opada gbeyin ore yi fun yin olohun gbogbo ti nje ibanoji aro atale lori omo olohun da kan mo je kan olohun da kan abi o gbogbo awon omo yi won ti wa bere bayi ke se pe to yo wa do la won ni ri won le ke uma o Allahu akbar wa kullu ma yad'i bil ilmi ma'rifata alimta shay'an wa ghabat anka ashiya afat afa oni pe to gbogbo wa ton so pe ah imo ti de ton kaluku na ma fo ka kiri pe to ah won mo na ti se woli mo ah gbogbo wa to shay'an wa ghabat anka ashiya
nkan die lo se kini o na lo ma opolopo nkan ku eyin obi abeyin tori itolohun e ti duro ti won bayi e ma pada leyin won ma irin ajo won si se kini irin ajo won jagun idadi nbembe sanawi nbembe jami nbembe majestiri nbembe doctoru nbembe oba to kun yin lowo debi to de yi oba mi mo sai dakun ba kun yin lo dele olohun olohun dakun ba duro ti yin olohun ba ni gba fun yin ni ibado olohun ba ni tewo gba abe olohun oba fun gbogbo awon afa wa ti won sise nile eko yi Olorun dakun mo se bani lekun ore won Olorun Olorun dakun bani lekun ore won illal ladina amanu wa amilus salihati illal ladina amanu wa amilus salihati awon ti o ni sofo lan ti olugbagbo ododo ti n sise ri what i wa so bele haki ododo lawon mo bara won so what i wa so bele haki what i wa so be so be pelu pele pele ni en fi mic ile bayi tori en gbe yoku fun won awon doctor wa jazakumullahu khaira subhana rabbika rabbil izzati amma yasifun wa salam Iti mori sugori. Iti mori sugori. Ha! Sug! Allah! Kilori. Ewo tu le mo dani bi ogede agbagba yi. Bene. Ewo ni nbe lowo yin. Sugu ni awe.